sìn ms lè bá wa wo mọ́tò yẹn kẹgbẹ́ síta ẹjọ́ nod ẹ sáàṣì fún ní online ọmọ Yorùbá ló ṣe Àjàyí ọmọ ìyá wa yìí ti wá ṣe mọ́tò tọ́wọ́n ará bídẹ̀ máa ń bú wa pé kí làwọn bàbá wa ṣe tọ́wọ́ bá rí tọ́wọ́n bàbá wa àpẹẹrẹ ní ti ẹni yìí Àjàyí ó ṣe mọ́tò nod ní mọ́tò yẹn ọmọ Yorùbá ni ẹ wá polówó fún mọ́tò yẹn o ṣèré àlọ́ lẹ́yìn wá ń lé ẹfẹ́ níbi táyé lajú dé yìí ẹ wo Amẹ́ríkà ààrẹ wọn ó lóun ò fẹ́ TikTok àfikọ́ da sí méjì fọ́wọn kóun máa gba owó kí ẹni tó ní náà máa gba owó ìgbà tó sáàyìn ẹ̀ owó tó rí ó jẹ́ $500 billion lẹ́yìn yẹn Saudi Arabia fẹ́ ṣe ms ẹ bá wa mútùmọ̀ ẹjọ́ ẹ máa play ẹ mútùmọ̀ ms so Saudi Arabia wá gbé company kan lọ sí Amẹ́ríkà ó gbé company lọ sí Amẹ́ríkà owó tí wọ́n fi fẹ́ invest company yẹn jẹ́ bíi $900 billion ààrẹ Amẹ́ríkà wá ń sọ fún wọn pé ó ń sọ fún Crown Prince Saudi pé kó jọ kó bóun ṣe kó jẹ́ $1 trillion ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ Muslim rí yẹn sọ kó gbé nǹkan sílẹ̀ wa orí burúkú ni kó gbé wá sílẹ̀ wa kó máa gé àwọn èèyàn lápá gé àwọn èèyàn lẹ́sẹ̀ òun la fi sọ pé àwa ò ní dákẹ́ a ti rí nǹkan tẹ́yìn fẹ́ ṣe pé ẹ̀yin fẹ́ balẹ̀ tiwa jẹ́ àwa ò dẹ̀ nígbà kẹ́ balẹ̀ tiwa jẹ́ sórí burúkú tó fẹ́ bá yín yẹn ó máa bá yín ẹ máa lọlẹ̀ Haúsá ẹ máa fi lẹ̀ wálẹ̀ fún wa ní so ẹ tẹ̀síwájú ms so fún ẹ̀yin èèyàn ọmọ ìyá wa lẹ́ni tó ṣe mọ́tò Àjàyí lórúkọ ẹ̀ mọ́tò tó ṣe lélẹ̀ ẹ ṣe ms ẹ play ẹ̀. Wow, look at the pod, sir. Wow. ṣẹjẹrẹ bí ó bá túmọ̀ èèyàn méjì tó ṣe mọ́tò ms ṣe mọ ọmọ ìyá wa mi tó ṣe mọ́tò Ogun State nìyẹn eléyìí jẹ́ tèkó ẹlòmíì ṣe mọ́tò lógún State ẹ jẹ́ ìgbìyànjú àti wọ orúkọ ẹ̀ jáde káfí wọn náà torí wọ́n ti ń sọ pé kí ni ọmọ Yorùbá ṣe kí ni bàbá wa ṣe àwọn ọmọ wa ló tún ti wá ṣe ìwọ̀n yìí láti ṣe mọ́tò báyìí sìn. Made in Nigeria, as a matter of fact, they're made right here in this factory. Like this one particularly is an entry-level luxury car. Wow. But the question is, why are cars like this not flooding the streets of Nigeria? This car has the feature that you're going to find in any entry-level luxury vehicle, brand new. An average Nigerian person will still want to buy a Mercedes or a Lexus, or better still, a Toyota. So the question is, why are we not patronizing our own blood? Like Mercedes, of course. Nigeria is the third highest importer of used vehicles from the US, and as of 2023, vehicles import rose by a whopping 708%. Nigerians spend about maybe $4 billion every year for the past 10 years, every single year, on buying vehicles. What? Which is about 6 trillion naira. 80% of which are used vehicles. How many jobs do we create in the auto industry? The insatiable appetite for used vehicles by Nigerians is discouraging local vehicle manufacturers and further depreciating the naira. Assuming this car is, let's say, made in Japan or made in USA, you still look for Russian to buy it. Into this episode, watch me as I investigate if truly these vehicles are manufactured in Nigeria and why Nigerians don't buy cars made in Nigeria. All these cars, like, they are all dusty. Are people not buying the cars? Why are there too many cars? They look abandoned. Are they good? They are good. These are new cars. Brand new cars. I'd appreciate it if you subscribe to the channel and please give this video a like so more people can see this awesome story. The House of Representatives rejected using the indigenous Innocent vehicle motors as official cars and opted for foreign Toyota cars instead. Last year, there was an outcry from Nigerians when the Nigerian government spent over 70 billion naira on 469 Toyota Land Cruisers SUV for the members of the National Assembly. The choice of Land Cruiser was based on one, Nigerian roads. Go to Nigerian roads today. If I go home once to my senatorial district, I come back spending a lot on my vehicle because our roads are bad. We want something that we can maintain for another 4 years. Bad roads they are supposed to fix? Okay, that's a conversation for another day. It's all about
the welfare of the National Assembly members. To give you more perspective, Joe Biden, USA president, drives a Cadillac, also known as the Beast, a car made in America. President Putin of Russia drives an Arusis Net limousine made in Russia. The UK Prime Minister drives a Range Rover Sentinel made in the UK, among others. But Nigeria's president drives a Mercedes Maybach S-Class made in Germany, in the country where there are local car manufacturers and automobile assembling factories. Nigerian lawmakers saying they would prefer to buy foreign products as against Nigerian-made vehicle. It seems like the government is preaching support for made-in-Nigerian products, but they are not leading by example. The GAC, in collaboration with the Lagos State government, just launched 2,000 vehicles. Èèyàn kan jẹ́ níbí báyìí sìn mí orúkọ ẹni ẹ̀bọ̀ bí abáyé ti fẹ́ ló ń jẹ́ ó ní China ni wọ́n ti ṣe mọ́tò yẹn pa ní Nàìjíríà lọ ti ń ṣe ṣé mọ̀ pé nǹkan téèyàn ò bá mọ̀ tó bá sọ fún a dẹ̀ tún gbé jáde àfihàn pé ẹni tó ṣe mọ́tò orúkọ ẹ̀ ní Àjàyí Olúwatóbi ọmọ Yorùbá ni ó ṣe mọ́tò a dẹ̀ ń fi hàn ó tún yìí sọ pé China lọ ti ṣe irú ẹni báyìí kẹ́dẹ̀rẹ́ ó ń kó 10 million ó lọ fi ń lá òkúta ní Kaaba nǹkan tá à ń sọ nìyẹn pé wọ́n ẹ̀sìn ó ti gba ọpọlọ lórí àwọn ẹlòmíì nǹkan tó kàn lè sọ ni pé ọ̀rọ̀ Islam wọn ò mọ kankan Muhammadu wọn kẹrẹ kò ṣe igi ìṣáná rí wọ́n dẹ̀ ti ń sọ láti jẹ́ pé kí làwọn bàbá wa ṣe àwọn ọmọ táwọn bàbá wa wá bí láyé ìsìn wọ́n ti ṣe mọ́tò ẹyọ kan lélẹ̀ màmá ìkejì jáde ms ẹtẹ Proforce ọmọ Nàìjíríà náà ní ọmọ Yorùbá l'Ogun State tí alákọ̀ọ́kọ́ yìí ni ọmọ Èkó Olúwatóbi Àjàyí tó ṣe mọ́tò orúkọ mọ́tò ẹ̀ ní Nord ẹlẹ́ẹ̀kejì ń sìn Proforce ọmọ Ogun State ni tó ṣe mọ́tò nǹkan tá à ń sọ náà nìyẹn Islam tẹ́ gbé dání kò sí nǹkan tó lè dá ṣe àwọn èèyàn ò dẹ̀ fi ẹ̀sìn ṣe nǹkan kan ẹ wo nǹkan táwọn èèyàn wá ń ṣe ìyẹn ni kẹjẹ ká máa sọ báwo ni ìlú wa ṣe fẹ́ lọ síwájú báwo ni ìlọsíwájú ṣe fẹ́ bá wa kí ló kàn wá pẹ̀lú ẹ̀sìn tí ò gbóúnjẹ sórí tébù fún yín ẹ ṣàtẹnujẹ títí Wàsíù Àyìndé sọ ó ní ìyá òun kú ẹ lọlé ìyá òun ẹ lọlé bàbá òun ó nílé òun lẹ wá ń tòsí ẹ wáyé yín lóde ẹ níṣẹ́ ẹ máa gbàdúrà káwọn èèyàn kú. Kí ni báwo kúlẹ̀ aláwọ̀ méje kí lorúkọ ẹni yẹn ẹ tún pè. Proforce amọ̀ ó máa gbé jáde ẹ wọlé ayé yín nǹkan tẹ̀ ń polówó náà nìyẹn kúlẹ̀ aláwọ̀ méje ìsájà mẹ́jọ ẹ ní nǹkan kan ṣe ẹ níwúlò ńlé ayé àlè máa ń jèrè ẹ wo nǹkan tẹ wá dà àáfàá kan bẹ́lẹ̀ ìjà eléyìí bẹ́lẹ̀ ìjà nǹkan tẹ wá ń ṣe ńlé ayé ni ṣé nǹkan tẹ máa ṣe 2025 ẹ ṣe. The military tactical vehicles, famously known as mine resistance and ambush protected (MRAP), were designed by the United States Army specifically to withstand improvised explosive device attacks and ambushes. Increased threat to the lives of U.S. troops caused the United States Department of Defense to deploy between 2007 and 2012 more than 12,000 MRAPs to Iraq and Afghanistan, where the superpower was involved in asymmetric warfare. But the USA Today reported in June 2008 that deaths of U.S. troops from IEDs and ambushes had reduced by 70% as a result of the deployment of MRAPs. In the sleepy town of Oderemo in Ijebu North local government area of Ogun State, a Nigerian, Ade Ogundeyin, produces MRAPs, other armored vehicles, and bulletproof vests. But how did Ogundeyin come up with this idea? I was in my company in Kuwait. We actually had under the name Olakin Group, and I was just in my office when the gentleman came in and asked me whether we could be selling vehicles in Nigeria. Selling vehicles? Selling armored vehicles in Nigeria. And I felt, no, we would not sell armored vehicles. I went to look at their plant in Kuwait. I saw the armored Land Cruisers they were producing during the Gulf War. I tried to talk to them on partnership in Nigeria. They disappointed us. They were Colombians. They disappointed us. And eventually, what happened? Their company folded up within 3 months. And every single staff of theirs I brought into Nigeria, and we started off in Nigeria. I was ushered into the plant to see how MRAPs are made. Sorry, we didn't want to go through that. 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 Sorry, we didn't want to go through that.
came up, all of us. Outside the plant, it was time to see what the belly of the MRAP looks like. Directly opposite. Okay. So you can fire directly, directly opposite. In addition to the turret gunner, who is able to scan an area for threats, the vehicle also has a 360-degree camera. Ogundeyin wanted me to witness the drive tests for 2 of the vehicles that were built to be delivered to the Nigerian Army in just a matter of days. Though the MRAP, named Ara, which means thunder in Yoruba, has a high center of gravity, its stability and maneuverability are remarkable. It weighs 15 tons, yet it can reach speed of 120 km per hour on road and 110 km per hour off-road. It has run-flat tires, which enables it to travel for 50 kilometers, even when the tires are fired at. Majority of these MRAPs that you see out there, the majority of them have overheating issues. Majority of them they don't have run-flat tires. They don't have the things that will make our own men comfortable. No. So that is why sometimes you see them abandoning some of our MRAPs. But with our own MRAP, that doesn't happen. These ones that we have here are going to be delivered to Nigerian Army. And I can assure you, our MRAPs have been battle tested. They have been battle tested in the Northeast. They have been fired times without number. They have been able to withstand the test of time. Yeah, the test of time. And of course, when it comes to maintenance, the good thing about Nigerian Army now, I must tell you, under General Buratai, is that as they are ordering for the MRAPs, they order for the spare parts that would go with the 5 MRAPs, which is excellent. So they don't have a problem with spare parts. There is always the tendency to underrate anything made in Nigeria, but Proforce's business development manager says that notion is gradually changing, given what they have achieved with ARA and other products of Proforce. Basically, I think the challenge a lot of people have is just the perception about Nigeria, that nothing good comes from Nigeria. But what I've been able to do over time is to... MS, mi mọ̀ bí àwọn tó gbọ́ wa wọ́n rí lára àwọn nǹkan tí ẹni tó jẹ́ bọ́dà wa ajọmọ sọ̀wọ̀n kan bàbá sọ̀wọ̀n kan tí wọ́n ṣe Mr. Adé Ògúndòyìn ká kí wọ́n kú iṣẹ́ ṣe rí lára àwọn ọkọ̀ tó ṣe yẹn ẹ rí pé wọ́n fún ní orúkọ Yorùbá ọkọ̀ tó jẹ́ ọkọ̀ tó fi ń jagun yẹn àrá ni wọ́n fún. Adé ń sọ látijọ́ à ń sọ fún ará bíi pé kí ni Islam ṣe nílẹ̀ wa? Islam ò ṣe nǹkan kan. Àwọn ará bíi ń béèrè pé kí làwọn bàbá wa ṣe. Àwọn ọmọ àwọn bàbá wa yẹn ló ti wá ń ṣe nǹkan dáadáa biribiri ń sìn tí Muhammadu ò rí ṣe tálá ò rí ṣe. Alákọ̀ọ́kọ́ Ajayi Olúwatóbi ó ṣe mọ́tò nod ẹ̀kejì Adé Ògúndòyìn. Ẹjọ́ ẹ pa tá a bọ́dà pọ́n flag o. Wọ́n report. Àwọn report àmọ́ à ń rí wọn. Ẹjọ́ ẹ má jẹ́ kọ́wọ́ yín all hands on desk ẹjọ́ all hands on desk. All hands on desk. Even àwa tá wà lókè gan àgbọwọ dúró ẹjọ́ ẹ máa pa wá tá a pé a máa ń wo 1 million tẹ́lẹ̀. Exactly. Kí ló ṣẹlẹ̀ ní pípé ẹ jẹ́ ká encourage wa náà. Ẹjọ́. A máa ń wo 1 million tẹ́lẹ̀ kí ló ṣẹlẹ̀ ẹjọ́ náà. Ẹjọ́ ń tọrọ lọ ẹ encourage program yìí ẹ encourage life yìí. Táyà mi o. Ẹ lè máa lísì kẹ́ máa tẹ àwa tá wà lókè gan wọ̀ wa ò kí ń kúrò lórí kinní yẹn. A máa ń tẹ always. Ẹ̀yin tẹ́ ń wò wá kò ná yín ní anything. Ẹ lè máa lísì sí nǹkan tó ń sọ kẹ́dẹ̀ máa wo program kẹ́dẹ̀ máa tẹ́ ẹjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń wo 1 million 1.7 àti wo 1.7 million rí kí wọ́n ló ṣẹlẹ̀. Cultural community náà ẹjọ́ ẹ sọ̀rọ̀ nípa yẹn náà. Ẹjọ́ náà ẹjọ́ mẹ́mbà ẹ wo community lókè MS bàbá níbi tí wọ́n fi love sí yẹn ìjọ mẹ́mbà ẹ bá máa tẹ̀ ọ́. Nǹkan tí mo fẹ́ ká tún máa tẹ̀ báyìí ẹ jẹ́ ká máa lo #FYP tá a bá ń lò ó tún máa ń jẹ́ kí TikTok gbé program gidi gan àwọn tó bá ṣe ń open á máa gbé lọ bá wọn. Ẹ já lo #FYP ẹ já join community tó wà lẹ́gbẹ̀ẹ́ MS yẹn wọ́n á kan ẹ̀ ní #FYP.
#FYP ẹ já lò débi pé ó máa read tó bá ti ń read lókè yẹn ó ti read tó bí 100 ẹ já lò #FYP ẹ jọ̀ọ́. Nǹkan tá à ń fẹ́ náà nìyí kò ṣe wípé bóyá anybody ń lé anybody ní kíní a fẹ́ máa rí àwọn brothers àwọn èèyàn wa kọ́ máa ṣe nǹkan ribiribi tá a lọ ń kówó rà tí nǹkan tá a fẹ́ nìyẹn ẹ jọ̀ọ́. Eléyìí tá a sìnrú tó àwọn brothers wa míì tó ń travel náà iṣẹ́ wọn ibi tó lọ ń ṣe náà nìyẹn tí àwọn kíní bá ti wà company ìgbọ̀nyìn tó bá ti wà nílùú wa àwọn èèyàn tó ń lọ sí orí omi tó ń kú sórí omi tó ń gbà torí wọ́n fẹ́ travel wọn ò ní lọ mọ́ wá rí bẹ́ẹ̀ máa ti ṣiṣẹ́ àní máa kọ́ ṣọ́ọ̀ṣì kiri àdúgbò àní máa kọ́ mọ́ṣáláṣí kí a máa kọ́ factory àwọn èèyàn á rí ibi tí máa ṣiṣẹ́ nǹkan tá a fẹ́ náà nìyẹn ẹ jọ̀ọ́ ẹ bá wa power tap ẹ̀yin èèyàn wa náà tẹ̀dẹ̀ ń ṣoko tẹ̀dẹ̀ ẹ patronize àwọn nǹkan wa kò sí nǹkan tó dáa ju nǹkan tiwa lọ náà ẹ jọ̀ọ́ aláṣẹ ṣìkẹgbẹ sókè ẹ má bínú. Ìsókè ìyá mi mo kàn wò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí prógrámù yìí. Àmì ìmọ̀ àwọn èèyàn wa ọkọ̀ enjoy ni wọ́n. Ọwọ́ mi ò dúró bẹ́ẹ̀ ni mò ń type ẹ̀ please kindly power tap ẹ dẹ̀ enjoy ẹ̀ kódà. Nígbà tẹ bá rí i pé ogun ń jà ẹ wá mú ẹ dìde sí òun. Bóyá báyẹn ti fẹ́ tẹ́ bá tún padà type mẹ́ẹ̀ máa block yín tẹ́ bá lè power tap máa block yín down. Ẹ jọ̀ọ́ kò sí ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì mú wa a máa ń wọ 1 million tẹ́lẹ̀ a máa ń wọ 1.5 million àti wọ 1.7 million bí báyìí rí tí mo screenshot a wọ 1.7 million kí wá ló ṣẹlẹ̀ encourage àwọn tó ń ṣe program yìí wọn ò béèrè owó wọn ò tọrọ anything lọ́wọ́ yín ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ ó yẹ kó máa sinmi ni mo máa ń tẹnu mọ́ pé these people gbogbo wọn tẹ́ ń wò lókè pátápátá ló ti lọ bí iṣẹ́ táìmù yìí ó yẹ kó máa rest ni bó nítorí pé wọn ò fẹ́ káwọn ọmọ wa tó ń bọ̀ the next generation wọn ò fẹ́ kó já irú ogun táwa já wọn ò tún fẹ́ kó sínú ìdè ẹ jẹ́ ká encourage wọn táwọn èèyàn bá ń rí program yìí tó bá ń rí testimony inú wọn máa dùn wọ́n ní yínníyínní kórí èèyàn wú kó bá lè ṣe mí tẹ bá ń tap táwọn èèyàn ń rí tó ń wá sí program tó ń rí progress inú wọn á máa dùn á máa wù wọ́n láti ṣe mọ́ àmọ́ ẹ jọ̀ọ́ lálẹ́ ẹ jẹ́ ká dé 1 million ẹ jẹ́ ká dé 1 million lálẹ́ ẹ jọ̀ọ́ jẹ́ kí gbogbo wa dáwọ́lé kínní ni ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa share ẹ screenshot mo máa ń sọ fún yín tẹ bá ti lọ́rẹ̀ẹ́ tán jẹ́ muslim tẹ láwọn àfà gbogbo program àwọn Facebook page ẹ kàn tẹ ẹ lọ sí share ẹ máa rí link bẹ́ẹ̀ ẹ press link yẹn ẹ gbogbo tó ìbàjẹ́ WhatsApp ní X ní Instagram ní ẹ kàn post ẹ̀ síbẹ̀ ni tó bá máa tẹ̀ báyìí wọ́n máa dọ́dọ̀ wá instantly wọ́n máa bára wọn bì báyìí ni àwọn èèyàn yìí dísà àwọn ẹlòmíì á wò pé àwọn èèyàn ti gbọ́ many people tí mọ̀ nípa program yìí a lot of people ṣì ní láti mọ̀ nípa program yìí àwọn èèyàn tí mọ̀ ẹ̀yin lẹ́ rò pé àwọn èèyàn ti mọ̀ a ṣì ní a lot of people láti join nǹkan mọ bó ṣe ń lọ ẹ má jẹ́ kó jẹ́ pé àwa máa kúrò nínú ìdè a máa fà àwọn ẹbí wa lẹ̀ sínú ẹ̀ ẹ jọ̀ọ́ and ẹ máa pe àwọn ìlú yín gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìlú kéékèèké tẹ́ láwọn villages ẹ pe àwọn family yẹn jẹ́ kán mọ bó ṣe ń lọ ẹ pe àwọn family yín àwọn tẹ́ mọ̀ pé kò success kò wọ́n ń wo program àbí bóyá ibi tó ń wà kò sí network tó dáa call your family ẹ má jẹ́ ẹ sọ fún wọn pé ẹ má jẹ́ kí Islam tàn nínú ilẹ̀ yín ẹ má dẹ̀ talẹ̀ yín fáwọn àwọn ajogun yìí tó rájogun ni mo máa pè wọn àwọn ọmọ ajokuta má mú mi àtàwọn àwọn tibítibí ẹ má jẹ́ kán talẹ̀ fún wọn mọ́ ẹ pé àwọn family yẹn jẹ́ kán mọ bó ṣe ń lọ àwọn olórí burúkú yìí they are after our land so ẹ jẹ́ ká máa ṣe àwọn nǹkan tá a lè máa ṣe ní iṣẹ́ tiwa lélẹ̀ èmi náà ń ṣe so ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó sú wa ẹ má jẹ́ kó rẹ̀ wá àti mọ̀pálà ló máa give up last ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa encourage program yóò ṣe pàtàkì ẹ ṣe gbogbo lé. ẹ ṣeun mo rí pé tí ń bá wa join ní community ẹ jọ̀ọ́ mo rí yín ẹ ṣé ẹ má jẹ́ kó dúró every time tẹ́ bá ti wá ẹ kàn máa click love tó wà lẹ́gbẹ̀ẹ́ orúkọ MS bàbá tí community yẹn bá pọ̀ tó bá strong wọn nílé tó bá whatever tó ọba máa ṣe kò ní ran page yìí ẹ jọ̀ọ́ gbogbo wa táwa ń bì báyìí ẹ jẹ́ ká click wọ́n kan ìpéré ni àbùdíntolókun àbùdíntọlọ́sà tójó tẹrùn ilé olúwẹ̀rí ò kí ń gbẹ wọ́n kan ìyẹn. MS ó dàpọ̀dọ̀ yín ló ń echo MS.
Okay, ẹ ṣé. Ẹ jọ̀ọ́ ẹ bá wa wọ́n kàn ẹ bá wa click ẹ̀. Ẹ bá wa click ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí community MS Baba strong dáadáa. Nítorí àwọn ẹni bí yìí tí wọn ò fẹ́ jẹ́ kí ìran Yorùbá bọ́ kúrò nínú oko ẹrú yá dẹ̀ ti lọ irọ́ ló pa. Ẹ wo bọ̀dá wa yìí. Ògún kí lẹ pé Sunday mú wọn ná. Ògún yéé. Inú mi dùn ẹ wo. Inú mi dùn. Tó bá gẹṣin nínú mi kò ní kọsẹ̀. Mo dúpẹ́ o. Kékeré leléyìí. Ńlá rẹpẹtẹ ṣì ń bọ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire láṣẹ Ifá. Kò ń ṣe ṣẹ̀ríà la nídìí o. A fẹ́ káwọn ọmọ kéékèèké wa máa rùn. A fẹ́ káwọn ọmọ wa máa rùn. Kọ́ máa tọwọ́ bọ̀ wọ́n lábẹ́. Ẹ wo ní 3 weeks ago. Kọ́ tó jí pé wọ́n gbé péjì yìí wálẹ̀. Ọmọ ọdún 13. Kí àwọn àáfà ọmọ ọdún 13 ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bá àwọn ọmọ ọdún 13 sùn. We want our kids to be safe in our communities. We want our kids to be safe in our communities. Ẹ jọ̀ọ́, àwọn tá ní ìdílé lé iṣẹ́ là ń ṣe nílẹ̀ káàárọ̀ oòjíire. Iṣẹ́ lògùn ìṣẹ́. Ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá àti ìyá, ẹ jẹ́ kí péjì yìí strong. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín mo rọ̀ yín ni o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Allah ọlọ́wọ́ ọ̀tún méjì. Ànábì Muhammad òfò àtàdánù kó máa bá àwọn lọ́ máa give up láṣẹ Ifá. Mo ṣe làbọ̀rú ẹ̀ làbọ̀ yẹ̀ làbọ̀ ìbọn ṣíṣẹ́. Ẹ̀yin ìyá àti bàbá. Ẹ̀yin keyboard warriors, I dope my cap for you guys. Ẹ ṣé gan. Ẹ gbé sókè. All hands on desk. Ẹ jọ̀ọ́, ẹ ṣé. Alright, ẹ ṣé gan. Ẹ dẹ̀ má gbàgbé. So àwọn post wa ẹ má bá wa repost. Ẹ máa download ẹ̀. Ẹ̀yin náà ẹ máa post ẹ̀ sórí page yín. Àwọn new persons náà a máa rí láti ọ̀dọ̀ yín. Ẹ má jẹ́ kó jẹ́ ọ̀dọ̀ wa nìkan. Ẹ̀yin tẹ́ bá ní enough data láti download. Ẹ lè repost. Kẹ́ share sáwọn èèyàn tẹ́ bá mọ̀, àwọn Muslims tẹ́ bá mọ̀, àwọn àfà, àwọn sheikh. Ẹ rí pé wọ́n ti ń sá. Wọ́n ti mọ̀ pé àṣírí àwọn ti tú. Kò dẹ̀ sọ́nà tó fẹ́ gbé gbà. So wọ́n ń bẹ̀rù gan, wọn fẹ́ wá síbí. In fact nǹkan tó ń sọ ni pé tó bá ti rí post wa àbí any of our lives pé ṣe ni kán máa block and all that. Wọn fẹ́ káwọn èèyàn kí wọ́n já torí gbogbo àṣírí wọn ni a ti tú. So ẹ dẹ̀ má jẹ́ kí ó jẹ́ àwa nìkan. Ẹ jẹ́ kí gbogbo èèyàn pátápátá nílẹ̀ Yorùbá. Everybody kí wọ́n mọ̀. Tí everybody bá ti mọ̀, tí àfá kan bá sọ pé wọ́n sọ ilé wọn ti dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ pé ní kí ni Allah tó yẹ pọ́ lọ́wọ́ ọwọ́ ọ̀tún méjì ló ní ó wà nínú Kaaba. Muhammadu wo òjíṣẹ́ Sátánì ni, kò kí ń ṣòjíṣẹ́ Ọlọ́run. Allah ò kí ń ṣe Ọlọ́run. Tí gbogbo èèyàn bá ti mọ̀, a máa tètè débi tí à ń lọ. Ẹ̀sìn yìí ni wọ́n fi de ìran Yorùbá àti Africa as a whole. Ẹ̀sìn ni wọ́n fi dè wá mọ́lẹ̀. Wọn ò jẹ́ ká lè attain àwọn gbogbo potentials wa. Gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́lòmíì, ibi tó yẹ kẹ́lòmíì ti dé kò lè débẹ̀ torí pé ẹ̀sìn a máa gbàdúrà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Òkè Ìjẹun l'Ábẹ́òkúta of recent. Àdúgbò mi dẹ̀ níbẹ̀ yẹn. Ìyá tó yẹ pé dementia lásán ló ń ṣe ìyá yẹn. Ẹ dẹ̀ rí, wọ́n dẹ̀ ń sọ pé àjẹ́ ni, wọ́n dẹ̀ na ìyá yẹn pa. Wọ́n ní ẹyẹ ni ó wá di èèyàn. You can just imagine the level of brainwash. Kò mọ̀nà lé mọ́. Dementia ni. Ó lọ tọ̀ ni kò mọ̀nà lé mọ́. Wọ́n dẹ̀ sọ òkò pàyà yẹn. Wọ́n dẹ̀ pàyà yẹn dànù. You can see the level. Ọmọ ìyá yẹn ti sá lọ nsìn. But ìyá tó ń sọ pé ṣe bí mo ti ní kó má débi church yìí mọ́, ìyẹn ti wà ní àhámọ́. You can see the level of brainwash. Wọ́n dẹ̀ mọ àwọn ìyá yẹn. Ìyá àgbàlagbà wọ́n dẹ̀ lù pa. Àwọn ìyá tí ó yẹ kéèyàn máa get wisdom látara wọn. Exactly. That's a lot of things báyẹn ló ń ṣẹlẹ̀. Ẹ wo nǹkan tẹ́sìn yìí ti dálẹ̀. Àwọn èèyàn ò lè lọlé mọ́, wọ́n máa ní village people. And there is nothing like that. There is nothing like that. Village people ó máa ṣí ẹ kíní kan máa yí. Àwọn èèyàn everybody wá ti break. Àwọn èèyàn wọ́n ti bà nǹkan jẹ́ gan. Ẹ̀sìn yẹn ti bà nǹkan jẹ́ gan. And tá a bá yẹ ti cast ẹ̀sìn yìí dóò náà kò Islam náà. A sensible person mọ̀ pé irọ́ ni. It's very easy. Gbogbo religion yẹn mọ̀ pé irọ́ ni. When you look at the other one náà ẹ mọ̀ pé irọ́ ni. Ṣé get? Islam ó gbé tiẹ̀ lórí irọ́ kan tó ti ń bọ̀ tẹ́lẹ̀. So irọ́ ni méjèèjì. So ẹ̀yin èèyàn ẹ jẹ́ ká jí. Kéèyàn kan gbóhùn sókè mo fẹ́ pick call. Ẹ wo báyé ti fẹ́ I think he's had more than we've had enough of him. Ẹ fi báyé ti fẹ́ lẹ̀. We've had enough of him. Aláìnírú wọn class. We've had enough of him. I think he should go and rest. Ẹ má block wọn.
ẹ kalẹ̀ gbogbo lé. ẹ filẹ̀ bàbá kọ́ mi kọ́ ẹ wo kọ́mẹ̀ntì ẹ filẹ̀ kó wà ń bẹ̀ bóun ló lọ owó ẹ̀ jẹ́ kó máa jẹra ń yà. ẹ kalẹ̀ o gbogbo lé o. ṣé kí ni ẹ káàbọ̀. ẹni sùúrù bàbá mi ṣọ́dọ̀ yín láriwo tí ń wá. no. níbo wà ní ọ̀dọ̀ yín ni. yọ mo ti lò tv sorry ẹ má bínú. ẹ hold on yóò ṣàtọ́lá ṣe fẹ́ gbóhùn sókè àbí kí bàbá wa gbóhùn sókè náà. jẹ́ kán gbóhùn sókè. ó yá ẹ gbóhùn sókè. God is great. ms bàbá mo kí yín o mo kí gbogbo lé o olówó èkó mo kí yín o ọlọ́run gbọ́ tí bá ní kí n bu 3 months ago tí mo ti ń follow program yín bọ̀ lélẹ́yìí ọlọ́run inú mi dẹ̀ máa ń dùn ní gbogbo ìgbà tí mo bá ń gbọ́ program yìí because most nǹkan tó fi bà ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ nínú ìlú yìí òun lẹ̀sìn burúkú yìí òun ni ẹ̀sìn burúkú yìí nǹkan tèmi kàn máa observe nǹkan kan ni pé àwọn country tó ń develop like àwọn America kankan yẹn tó wà òkè jùlọ wa lọ ẹ̀ṣẹ̀ táwọn pípì táwọn pípì gan ń dá láyé ọ̀tọ̀ gan ó yẹ kọ́lọ̀ nǹkan ti bínú pa bẹ̀yẹn rẹ́ wọ́n dẹ̀ make progress every day wọ́n ṣe nǹkan gidi wọ́n ṣe lot of things for Nigeria mi báyìí the only thing tá à ń ṣe mi báyìí òun lẹ̀sìn ẹni tí ó wọ náà máa wá kiri ẹni tí ó wọ náà lọ́la mi ì mọ̀ ṣẹ́yìn lẹ create náà ni I don't know ṣẹ́yìn lẹ create náà ni in fact ṣẹ́rí program tẹ́gbẹ́ kalẹ̀ yìí ó jẹ́ kí ojú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì là but àwọn èèyàn lè sọ̀rọ̀ but mo mọ̀ pé àsìkò ti ń tó àsìkò ti ń tó torí àwọn ẹlòmíì gan-an àwọn kan ti ń rí i pé kínní yìí irọ́ ló wà ń díẹ̀ mo fẹ́ lọ sọ pé program yìí ló jẹ́ kí àwọn wèrè olórí burúkú yẹn máa sọ pé àwọn ń gbé sẹ̀rí àkàn wá sọ́yọ́ gbé wá sí Èkìtì gbé wá sí kinní kan gbé wá sí gbàkàwó kan torí program yìí ni so olówó èkó ms bàbá gbogbo ẹni tẹ́ gbé program dìde olódùmarè á máa ràn yín lọ́wọ́ o á máa ṣeéṣe fún yín o gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fa program yìí wálẹ̀ àwọn gbarúmọlẹ̀ á fà wọ́n wálẹ̀